ẹ̀yin èèyàn wa mo tún kí yín o káàkiri gbogbo ibi tẹ́ bá ti ń wò wá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo àgbáńlá ayé ẹ kú kó lè da ẹ kú ọjọ́ mẹ́ta ẹ̀yin bàbá mi ẹ̀yin màmá mi ẹ̀yin ẹ̀gbọ́n mi lọ́kùnrin àti lóbìnrin bó lójú ọjọ́ ṣe rí ọ̀dẹ̀ ọdún bí tá a bá ní tanra wa let's just be sincere with ourselves pẹ̀lú gbogbo oríṣiríṣi problem tó kún Nàìjíríà báyìí ẹ rí i pé problem from one problem to another ebi ń pa àwọn èèyàn mọ́ gbàgbé o àwọn èèyàn rówó wọn gbà ní báǹkì o tá a bá ní ká wò ó fín ká wò ó lọ sọ́tún ká wò ó lọ sósì the best solution àfi tá a bá ń tanra wa lókù tẹ́yìn bá wò pé bóyá màá jẹ nínú ìjọba tó ń bọ̀ yìí pé mo fẹ́ láǹfààní tí n fẹ́ jẹ ńbẹ̀ à ń tanra wa ni a kàn sì ń sún bí ìgbà téèyàn ń sún ọjọ́ ìyà téèyàn ń sún síwájú bẹ́ẹ̀ ló ṣe rí the permanent solution sọ̀rọ̀ Nàìjíríà ó ní kí everybody lọ lọ́tọ̀ọ̀tọ̀ Ọlọ́run gbọ́ ó ní kíni kí everybody ṣe kíni just ẹ̀yin náà ẹ jẹ́ àjòkò kẹ́ jẹ́ àwòfin ó ní kí everybody ṣe kíni kí everybody máa lọ kí Yorùbá ó lọ dọ́mù ìyá ẹ̀ gbé káwúsá ó lọ dọ́mù ìyá ẹ̀ gbé káwọn Ìgbò náà kán lọ ṣe kíni kán lọ dọ́mù ìyá ẹ̀ gbé bó bá dẹ̀ ṣe wá foníwo oníkálukú kó ṣera ẹ̀ ṣùgbọ́n kákan mọ́ fagídí kóra wa pọ̀ ṣe à ń sún bí ìgbà téèyàn ń sún ọjọ́ ọbí síwájú ni o bí ìgbà téèyàn ń sún ọjọ́ ọbí síwájú ni ó ní nǹkan kan tó jẹ́ ń sọ̀rọ̀ yìí tá a ti ń sọ ti pẹ́ tá a gbé lọ́wọ́ náà ni ẹ get mo fẹ́ fi orí ọ̀fẹ́ Ọlọ́run bẹ̀ gbogbo èèyàn tẹ́ bá lórí ọ̀fẹ́ tẹ́ bá come across ètò yìí ẹ bá mi pín kó dọ́dọ̀ gbogbo àwọn èèyàn wa àṣírí ńlá kan tó ń bẹ nínú ètò eléyìí èmi kọ́ mo ṣe mo yà lónìí látọ̀dọ̀ Mr. Olamide ẹ kú iṣẹ́ ọpọlọ mo kí yín dáadáa ìmọ̀ àtọpọlọ yín ò ní jọba láṣẹ Èdùmàrè torí ẹ ń bá ń sọ̀rọ̀ pé Nàìjíríà ẹ mọ̀ pọ́n bàbá wa sọ wọ́n ní amúkùn ẹrù ẹ wọ́ amúkùn wa dá wọn lóhùn pé òkèlè ń wo ẹ wò sálẹ̀ the problem tí Nàìjíríà ń fèsì lónìí àti ibìkan ló ti wà pé ẹlẹ́yìn president kẹlẹ́jì kìnìkan bí ìgbà téèyàn kàn ń re lórí ni kò sort out problem yẹn ẹ wá tún wá gbọ́ àlàyé ńlá kan tí Mr. Olamide ṣe ń bì wọ́n lo ọ̀rọ̀ Babangida ó ní interview kan tí Babangida ṣe sometimes ago sẹ́yìn ó make sense ẹ jẹ́ ká pín kó dọ́dọ̀ àwọn èèyàn wa àwọn àṣírí kan ń bẹ nínú ẹ̀ tọ́pọ̀lọpọ̀ ò mọ̀ tẹ́lẹ̀ tó yẹ pé tẹ́ bá wo ètò ẹ máa lórí ọ̀fẹ́ láti ṣe kíni láti mọ̀ ẹ má jẹ́ ń dá yín lágara ẹ̀yin tẹ́ ẹ̀ṣẹ̀ ń tó jẹ́ pé ẹ̀ kì í fìkan nìyí ṣeré gbogbo ẹ̀yin bàbá mi ẹ̀yin màmá mi ẹ̀yin ẹ̀gbọ́n mi mo kí gbogbo yín mo appreciate yín tí ò bá sẹ́yìn kò sáwa o Ọlọ́run nìkan ni ó bá wa dúpẹ́ fún yín ṣe rí ibi kí ni mo sọ mo ní á débẹ̀ bó ti wù kọ́ta gbogbo tó á débi à ń lọ o ṣe rí ńgbà tá a bá wá débẹ̀ tí gbogbo ẹ̀ ń dùn yùn gbà wọn ò ní fi yín ṣàwátì láṣẹ Ìdùmarè wọn ò ní fèmí náà ṣàwátì ẹbí ìyàwó aya àwọn ọmọ mi àti tẹ̀yìn náà wọn ò ní fẹ́nikẹ́ni ṣàwátì láàrin wa ẹ̀yin tẹ́ wá ẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa fúngbà àkọ́kọ́ kẹ́yìn náà lè gbádùn kan nìyí ó kí o oríṣiríṣi mẹ́mbí latest update ẹ bá fẹ́ gbádùn ẹ máa bọ̀ wá sórí ìkànnì Àràbà àwọn ọ̀rọ̀ tó ń lọ ẹ máa bọ̀ wá sórí ìkànnì Àràbà ẹ wò ó mo kàn tí ẹ fẹ́ ṣètò kan lénìí mò ń gbébọ̀ láìpẹ́ ẹ wá wo àrà kan tọmọ Yorùbá dá akọni ọmọ Yorùbá ó discover nǹkan kan ẹ̀rù Ọlọ́run bà mí bí n tí mo sọ wájú solution nìyẹn kó ní kálọ́mú dọ́mù ìyá ẹ̀ gbé mi ì fẹ́ rojọ́ púpọ̀ ẹ̀yin tẹ́ ẹ̀ṣẹ̀ ń darapọ̀ ẹ bá mi pín ètò yìí ẹ̀yin náà ẹ subscribe sórí ìkànnì yìí kẹ́ lè mọ gbádùn gbogbo ètò wa kíní kan ń bẹ wájú subscribe button yẹn bí agogo báyìí ló ṣe rí ẹ tẹ̀ ẹ́ bẹ́ẹ̀ bá ti tẹ̀ tá a bá ń ṣe live show lọ́wọ́ yóò sọ fún yín bàbá dẹ̀ fi fídíò tuntun sórí ìkànnì wa yóò sọ fún yín ẹ̀yin náà di ara wa nìyẹn tẹ́ mọ̀ gbádùn ìkànnì wa síwájú àti síwájú sí ẹ má kú jẹ́ ń gbà wá agara púpọ̀ ó yá Mr. Olamide ẹ tún ń bá ń ṣàlàyé fáwọn èèyàn wa ariwo kan pọ̀ ní ẹlẹ́dàá òkùnkùn dèlú Ọ̀yọ́ Mr. Olamide. ọ̀gágun fẹ̀yìntì ọ̀gágun Ibrahim Babangida tí wọ́n sọ nígbà kan màá fi fọ́nrán yẹn sí kájọ tẹ́tí kájọ máa gbọ́ ká máa fi òye gbé pẹ̀lú àwọn tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí nítorí ọ̀pọ̀lọpọ̀ ìgbà táwọn èèyàn kan bá jáde tán bá ní ariwo kí ni wọ́n ń pa gan kí ni wọ́n tiẹ̀ ń ṣe táwa kan bá ń sọ pé àwọn èèyàn yìí gangan wọ́n mọ wàhálà tó wà ńlẹ̀
kì í ṣe pé wọn mọ̀, ó yé wọn, kì í ṣe pé kò yé wọn, ṣùgbọ́n torí àtijẹ àtimu tiwọn ibi tí orí òkèlè tí wọ́n ń gbà pọ́n òun ló jẹ́ kí gbogbo wọn kàn máa pariwo wá Nàìjíríà. Tẹ́ bá gbọ́ tí Michael Ola ń pariwo pé kò sí ibì kankan tí wá Nàìjíríà ti wà, wọ́n kàn ń tàn yín ni, tí Koiki ń pariwo, Ìyálájé ń pariwo, Yèyé Dára ń pariwo, Lady K ń pariwo, Àràbà ń pariwo, Bàbá Èkìtì ń pariwo, Saheed Ire ń pariwo, kí lorúkọ brọ́dà mi yẹn, àti àwọn tó kù bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹ̀yin tí ń bá dárúkọ yín kì í ṣe àfojúdi o, ẹ má bínú sí mi, ẹ má bínú. Tí kálukú ń pariwo kì í ṣe pé à ń wá wá wí, and we are not seeking for attention. Èmi pàápàá jùlọ mo fẹ́ jẹ́ kí kinní kan yé yín, I'm not an attention seeker o. Tí bá ń wá attention ni mo mọ ibi tí máa wá sí, mo dẹ̀ mọ nǹkan tí mo lè máa ṣe tó jẹ́ pé mi ì ní ṣe lọ́sẹ̀ méjì èrò máa ya pìtìmọ̀ ni, kódà tí ó tún mówó dání gan, ṣùgbọ́n kò ń ṣe torí ohun tí ọ̀pọ̀lọpọ̀ wa ta ṣe ń ṣe ohun tí à ń ṣe lélẹ́yìí. Ìdí ẹ̀ ní tó fi máa ń káyàn lára lẹ́ẹ̀kọ̀ọ̀kan tá bá rí àwọn nǹkan kọ̀ọ̀kan tí ò bójú mu. Àmọ́ láì dènà pẹnu láì fàkókò wa ṣòfò, ẹ jẹ́ ká jọ tẹ́tí ká gbọ́ ohun tí nígbà tí wọ́n ń ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún Babangida bí ọdún méjì sẹ́yìn. Ẹ tún jẹ́ aránra wa létí, bó bá ti ń sọ̀rọ̀ lọ ẹ máa dé kẹ́ wá máa wo situation tó wà nílẹ̀ yìí, kẹ́ máa wo ohun tó ń ṣẹlẹ̀, kẹ́ máa fòye gbé, yóò máa yé yín. Tí àwa kan bá ń fi ariwo ta tá à ń fi gbé sẹ́nu pé ọmọ Yorùbá ẹ má jẹun play yín, ẹ má jókòó tẹ̀tẹ̀rẹ̀, ẹ má jẹun tàn yín. Ẹ jẹ́ àtúnjọ gbọ́ ohun tí Babangida tó ń sọ bọ́n ṣe ń béèrè àwọn béèrè lọ́wọ́ ẹ̀ nínú fọ́nrán yìí. At the hilltop right here in Minna. Thank you so much for joining us. Thank you. It's such a pleasure. First of all, I mean, it would be, spot on to congratulate you on your 80th birthday as you mark 80 years on terra firma. First of all, how does it feel turning 80? I feel good, but continue. Oh, sorry, ẹ má bínú kí n tó gbàgbé, tó bá dẹ̀ jẹ́ website náà lẹ́yìn fẹ́ build tẹ́ fẹ́ launch ẹ̀, tẹ́ bá mi sọ tí n bá mọ irú nǹkan tẹ́ ẹ̀ ń fẹ́, mo lè bá yín ṣe àgbékalẹ̀. Ẹ ṣé. To be very grateful to God for allowing us to see this day, and I think I'm grateful to God. Great. And looking back 80 years, your childhood, growing up, joining the military, being involved in the Nigerian Civil War, being involved at every level of governance in Nigeria in the last 50 years or more. What are the things that stand out for you looking back? Stand out for me? Yes. What are the memories? Any memories, fond memories, some things that you look back and say, shouldn't have done that. Oh, I'm happy about that. No, I think one thing that if I look back, I keep on saying I wished my parents were alive to see such a level of my development. I lost them when I was in my formative years. By the time I was 14, I lost the two parents. Yes, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ti yín mélòó. Níjẹ̀ ló mo sọ̀rọ̀ kan jáde wípé àwọn kan fẹ́ máa ṣe àṣìṣe wípé ọmọ Ògbómọ̀ṣọ́ ni Babangida àbúrò ó tan mọ́ Ògbómọ̀ṣọ́. Mo ní ẹ má ṣe àṣìṣe yẹn o, ẹ má jẹ́ ká ṣe àṣìṣe yẹn wípé Babangida ó jẹ́ ọ̀kan lára àwọn tá a lè máa tọ́ka sí pé àtọ̀húnrìn wá, wọ́n wá láti ìlú òkèèrè, wọ́n yọ wọnú ilẹ̀ Yorùbá wá, àmọ́ nítorí àjẹbánu ìjẹkújẹ tí àwọn àgbàlagbà kan tí wọ́n máa ń jẹ, lára ilé tó tún jẹ́ pé ó ṣokùnfà ara ọ̀rọ̀ tó wà nílẹ̀ táwọn kan ń fà lẹ́kọ̀ọ́ báyìí tí wọ́n ń pariwo tí wọ́n fẹ́ máa pè tájà tẹran
tó fẹ́ máa pẹ́ ní tí ò rà pé kó wá sanwó irú ẹ̀ náà ni èmi á máa sọ lọ́pọ̀lọpọ̀ ìgbà pé ó yé mi nítorí pé ohun tèmi náà larú ẹ̀ kọjá ni tó sojú mi ohun tí wọ́n fi yan èmi gan jẹ rí ni kí wọ́n mú àwọn ọmọ àtọ̀húnrìn wá kí àwọn kan láàrin wa kí wọ́n ṣokùnfà bí wọ́n ṣe mú wọn lọ bá àwọn tó jẹ́ bíi bàbá baálé lágboolé àbí olórí agboolé pé ẹ gba owó yìí ẹ bá wa ṣèwé fọ́mọ yìí ẹ sọ pé inú agboolé ló ti jáde ara rú bẹ́ẹ̀ òun ni àṣìṣe tí àwọn èèyàn fẹ́ máa ṣe yẹn ló ti jáde wá ni wọ́n fi fẹ́ máa rò pé Babangida ó tan mọ́ ìlú Ògbómọ̀ṣọ́ léyìí tó ti wà lábẹ́ Ọ̀ṣun state nísìnyí mo ṣàlàyé ẹ̀ fún wa mo sọ orúkọ Yorùbá tí wọ́n fún mo sì sọ àṣìṣe tó ṣe nígbà tóun kọ orúkọ yẹn kalẹ̀ àdẹ́gbà tó yá ọgbọ́n díẹ̀ ó yọ orúkọ yẹn kúrò nínú orúkọ ẹ̀ lè gbúrò orúkọ yẹn nínú orúkọ ẹ̀ mọ́ gbogbo ìgbà tọ́rọ̀ bá sì wáyé tí àwọn èèyàn kan bá sọ̀rọ̀ yìí pé wọ́n ní onírọ́ ni ẹ pé ó tan mọ́bì kan àbí bákan lórúkọ ẹ̀ ṣe ń jẹ́ á dá sẹ́rìn á ní Nàìjíríà nìkan lẹ́ẹ̀ ti rí àwọn èèyàn tí wọ́n mẹ́rí tí wọ́n mọ nǹkan kan wá sì mọ bẹ́ẹ̀ jiyàn pé àwọn mọ̀ ẹ́ jura ẹ lọ ibi tó máa ń da ọ̀rọ̀ yẹn sí nìyẹn ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ tó wà ń bẹ̀ ni pé ohun táwọn èèyàn yẹn tí wọ́n ń sọ ohun tí ó dá wọn lójú ohun tí wọ́n rí ni ẹ gbọ́ nísìnyí nígbà tó sọ̀rọ̀ ó lára nǹkan tó dùn òun jù nílé ayé òun ni pé àwọn òbí òun wọn sí láyé mọ́ nígbà tí òun ti wá ṣoríire tóun ti di àgbàlagbà màá sì play ẹ̀ tẹ́ sì gbọ́ ohun tó ní wọ́n sọ ó ní ìgbà tó máa fi tó bí ọmọ ọdún 14 àtìyá àti bàbá òun wọ́n ti kú lélẹ̀ tó já sí pé kò sẹ́nikẹ́ni tẹ́ fẹ́ lọ bá mọ́ pé ta nìyá àti bàbá Babangida àwọn tí ó ti kó mọ́ra tó ti ń pè pé àwọn mọ̀lẹ́bí ni àwọn eléyìí àwọn náà ló máa fi hàn gbogbo wa ń sìn pé àwọn mọ̀lẹ́bí ní ibi tóun ti jáde ni bákan náà bẹ́nikẹ́ni bá jáde tán bá ní ó ní nǹkan kan ṣe pẹ̀lú Ògbómọ̀ṣọ́ yóò sọ fún yín pé òun ò ní nǹkan kan ṣe pẹ̀lú ìlú Ògbómọ̀ṣọ́ òun ò mọ ibi tán ti rí rúùtàn tí wọ́n ń sọ òun ò mọ ibi tán ti róhun tán ń sọ mo fẹ́ jẹ́ ká máa tẹ̀lé ọ̀rọ̀ ẹ̀ bó ṣe ń sọ ló jẹ́ ń dá dúró ó lára ohun tó dùn òun jù ni pé ìyá àti bàbá òun tètè kú wọn rí òun nígbà tóun dàgbà tóun ti wá di nǹkan pé nítorí pé ní kékeré òun wọ́n máa ń sọ fóun pé you will be a great person in the community you will be a great man which community which community ẹ̀bìrà yín léèrè ara bọ́n ṣe máa ń ṣe kíni bọ́n ṣe máa ń dọ́gbọ́n da ilẹ̀ Yorùbá wa rú nìyẹn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ọ̀pọ̀lọpọ̀ wa tá à ń tẹnumọ́ tá à ń rán mẹ́nu tá à ń sọ pé gbogbo ohun tó wà ńlẹ̀ gbogbo wàhálà tó wà ńlẹ̀ yìí àṣemáṣe tó pọ̀ jù nú ẹ̀ ọ̀dọ̀ àwọn bàbá wa wọ̀nyí tá à ń pè lólórí kì í ṣe gbogbo wọn o ọ̀dọ̀ àwọn pàápàá jùlọ àwọn kan ríra wọn bíi pé ṣé ẹnu nǹkan kékeré tèmi fẹ́ ṣe ìṣèbó kàn fẹ́ ṣe state of origin ni ó fẹ́ lo orúkọ agboolé wa yóò sì mọ bá tiẹ̀ lọ wọ́n sì ti fẹ́ mi lówó jẹ́ n sáré ṣe fún wọn àmọ́ nígbẹ̀yìngbẹ̀yìn nínú ara oríire tó yẹ kí àwọn ọmọ agboolé yín ṣe ìkànnú ẹ̀ lẹ́tà yẹn tẹ́ ẹ̀ mọ̀ ìkànnú ẹ̀ òun lẹ́dọ́gbọ́n tà yẹn tẹ́ ẹ̀ mọ̀ bóyá ó ṣeé ṣe bóyá wọ́n ti kọ́ mọ́ agboolé ibi tí Babangida gbà wọ Nàìjíríà l'Ógbómọ̀ṣọ́ ńjọ́ kínní àná pé ẹnìkan ó jáde láti bẹ̀ yóò di ààrẹ bóyá slot ẹnìyẹn gangan lẹ́tà fún Babangida di ẹni tó wọṣẹ́ sójà Babangida padà di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Babangida sì ní mi ò rò pé ó ṣe nǹkan kan s'Ógbómọ̀ṣọ́ mi ò rò pé ẹnikẹ́ni lè fọwọ́ ẹ̀ sọ̀yà pé ọmọ Ògbómọ̀ṣọ́ ni torí bẹ́ẹ̀ bá ń sọ fún mi pé bìkan mo ti wá tí mo sì sọ fún yín pé mi ò tán síbẹ̀ kí lẹ wá fẹ́ ṣe sí ọ̀dọ̀ mi ni kùn wà èmi ni mo mọ̀ bóyá mo yó bóyá mi ò yó ọ̀rọ̀ yìí
ó yí ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Àwọn tó mọ̀ wọ́n kàn lè má lè sọ̀rọ̀ ni, àbí wọ́n lè wò pé ọ̀rọ̀ tó ti kọjá tí ò ṣe é sọ síta mọ́ ni. Ẹ padà gbọ́ bí ó ṣe sọ pé àwọn òbí máa ń sọ fún òní kékeré pé ó máa di èèyàn ńláńlá, ó máa di èèyàn pàtàkì, ṣùgbọ́n ó ṣe òun láàánú pé ìgbà tó ń padà wá di wọn sí láyé mọ́. Lélẹ̀ tó ń já sí pé kò sí ẹni tẹ́ fẹ́ lọ bí, kò síbi tẹ́ fẹ́ lọ wá díẹ̀ sí, ohun tó bá sọ fún yín náà lẹ máa gbà, àbí bẹ́ẹ̀ kọ́ ni. Ó wá mú mi padà sórí ọ̀rọ̀ tí mò ń bá bọ̀ pé gbogbo àwọn bàbá wa lẹ́sẹ̀ kùkú bíi bàbá baálé, àwọn bàbá baálẹ̀, àwọn nǹkan kínkìnkín kan wà tẹ́ máa ń fojú di pé ṣèbí ká kàn ṣe fún ni, èèyàn kan ló rán wọn pé kán wá ká ṣe fún wọn, wọn kúkú ti fún àwa lówó ẹjá ṣe fún, ṣèbí kó kàn fi ṣe kó fi wọ bóyá ó fẹ́ wọṣẹ́ ológun ni. Ẹ dẹ̀ mọ̀ pé ní kì í ṣe ọmọ ìlú yín, kì í ṣe ọmọ abúlé yín, kì í ṣe ọmọ agboolé yín, ṣùgbọ́n ẹ̀ ń tọwọ́ bọ̀wé fún wọn, ẹ̀ ń sign paper. Bákan náà ẹ̀ ń mú ilẹ̀, ẹ̀ ń tà, ẹ̀ ro ọjọ́ iwájú wò, ẹ̀ ń tà fáwọn àjèjì. Bóyá láti sìn lọ kí gbogbo wa ká bẹ̀rẹ̀ sí kọ́gbọ́n pé kàkà kẹ́ ta ilẹ̀ yẹn, kí ló dé tí ẹ ò ṣe fi ṣe líìsì, kẹ́ líìsì ẹ̀ fún wọn pé ó yá àtà, ṣùgbọ́n tó bá dá ọ lójú tó mọ̀ pé ó fẹ́ ṣe nǹkan bí, a lè líìsì ẹ̀ fún ẹ kó lè yé wa dáadáa bíi pé a lè rẹ́ǹtì ẹ̀ fún ẹ fọ́dún 4. Ẹ má wo owó kíákíá tẹ́ sáré gbà nísìn wípé yóò máa fún wa ní 5 million a mọ̀ lọ fi ṣe nǹkan. Ṣe bẹ́yìn lẹ́nilẹ̀ bẹ́ẹ̀ bá sọ fún pé ẹ̀ talẹ̀, ṣùgbọ́n tó bá fẹ́ líìsì ẹ lè líìsì ẹ̀ fún ní 4 million àbí 3 million for the next 4 years. Ìwọ fún ní tẹ́ lọ́rùn, tó bá tẹ́ lọ́rùn yóò líìsì ẹ̀, tí ò bá tẹ́ lọ́rùn kó máa lọ. Ẹ̀rẹ́ lómi tí ò líìsì ẹ̀, ẹni tó bá mọ̀ pé ó wúlò fóun tí ò sì ní iṣẹ́ láabi tó fẹ́ ṣe pẹ̀lú ilẹ̀ tó fẹ́ rà lọ́wọ́ yín, yóò wà, wọn ò líìsì ẹ̀. Lélẹ̀ tó já sí pé ìgbà tí iye ọdún tẹjọ lágrímẹ́ǹtì bá pé, tó bá ṣe pé kọ́dún yẹn tó pé ó ti ń gbé ọwọ́ kọ́wọ́, àbẹ̀ tí ń ráwọn ìwàkiwà láàrin ibi tẹ́ ẹ fún àbí láwùjọ, ẹ jẹ́ ká ṣe àlàyé bíi pé bóyá èèyàn líìsìlẹ̀ lọ́wọ́ yín, ẹ wá rí i pé gbogbo nǹkan tí ò máa ṣẹlẹ̀ láàrin ìlú ó wá bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀ lẹ́nu ìgbà tó dé. Bóyá wọ́n á padà ń kóra wọn dé, wọ́n wá ń pọ̀, àwọn àṣemáṣe tí ì ṣẹlẹ̀ láàrin ìlú yín tẹ́lẹ̀ wá bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀, ẹ wá ń wádìí ara wá ń fún yín pé ó dàbí pé àwọn àtìláwí àtọ̀húnrìn wáyé ni wọ́n fẹ́ máa dá wàhálà ilẹ̀ o. Ṣé wọn pẹ́ lè lọ bá wọn pé ọ̀gbẹ́ni fún ọ ní ilẹ̀ mọ́, wá máa lọ ká dá owó ẹ̀ tó bá kú padà. Tó bá yarí tó ní rárá o, ó ti sanwó ọdún 4 òun, ó lo ọdún 4 òun, ẹ ti mọ̀ pé ọ̀rọ̀ di ọ̀rọ̀ adìyẹ bà lókùn, ara ọ̀rọ̀ okùn, ara ọ̀rọ̀ adìyẹ fọ́dún 4. Ọdún 4 sì ṣe é faragbá. Ẹnu kẹ́ ẹ pera yín jọ ni kẹ́ ẹ pè pàdé bíríkótó bẹ́ẹ̀ ṣe ètò ààbò láàrin yẹn fún ọdún 4. Lẹ́yìn ọdún 4 kó ṣe kí ni, kó kẹ́rù ẹ̀ kó kángára kó máa lọ ibi tó ti wá. Ìwà tí ò sí láàrin ìlú yín tẹ́lẹ̀ kán má kó wá, kó má wá jọba. Irú yẹn á ṣe control, ṣùgbọ́n tẹ́ bá ti talẹ̀ fún tó ti ralẹ̀ àti lè kú òun bẹ́ẹ̀ ó lágbára, nítorí pé bó bá gbé yín lọ ilé ẹjọ́ tó lóun ti ralẹ̀ tó sì kó àwọn ẹ̀rí mọ́ jẹ́mi sókàlẹ̀, ilé ẹjọ́ máa gbè lẹ́yìn ẹ̀ náà ni, nítorí òun ló máa jàre. Àmọ́ tó bá jẹ́ pé ó lísìlẹ̀ ni, bẹ́ẹ̀ bá gbé lọ pé lísìlẹ̀ fún ọfọ́dún 4 mọ́, ó ti lọ ọdún 2 bẹ́ẹ̀ wá máa lọ ká dá àbọ̀ owó tó san padà. Tó bá gba owó ẹ̀ tó bá lọ, a jẹ́ pé ká dúpẹ́. Tó bá wá ní rárá o, ọdún 4 lájọ sọ, máa lo ọdún 4 mi, tó bá gbé yín lọ kóòtù tó bá win ni, ṣèbẹ́ ti mọ̀ pé tó bá lo ọdún 4 tán, ilé ẹjọ́ gan ó ti sọ̀rọ̀ pé lẹ́yìn tó bá lo iye ọdún 4 tó sọ tán o, kò kúrò lórí ilẹ̀ wọn. Ìyẹn dẹrùn, ó rọrùn púpọ̀ láti ṣe ju pé a ti talẹ̀ fún yàn. Òun ló fà á
tí ẹnikẹ́ni fi lè máa lérí nígbà tán bá ti mọ̀ ká mo ṣàtìralẹ̀ àníwọ̀nba àgbà tí àwọn kan bá sì ń sọ pé àwọn believe in one Nigeria tí one Nigeria dẹ̀ ṣì ń exist kò sẹ́ni tó lè lé àwọn tó máa gbalẹ̀ yẹn lọ́wọ́ àwọn nítorí pé òfin ìlú yẹn sọ pé bó ṣe rí nìyẹn wọ́n ń bá yín du gómìnà wọ́n ń du gbá wọ́n ń du gbogbo ẹ̀ màá jẹ́ kí fọ́nrán Babangida màá jẹ́ kó play débi tí òun gan ti mú ẹnu bà irú àwọn ọ̀rọ̀ yẹn lérè fẹ́ pé Nigeria was not a nation pé it is just a group of people that were merged together ó sọ jáde lẹ́nu ara ẹ̀ kó tó tún adìpọ̀ tún pe àwọn èdè kan ẹ jẹ́ ká gbọ́ síwájú tá a fi máa gbọ́ débẹ̀. And every day it comes to me that I wished one of them or both of them were alive when I became a military officer. Did losing them at a young age, at 14, did it affect you in any way? Did it form your worldview? Did it impact on how you relate with people, and all of that? How did their passing on at such an early age affect you? Yeah, I used to hear them talking. They were always wishing me well. They were confident that I will one day grow up to be somebody within the community. And as God will have it, they didn't get to see me grow up within the community. Of course, you've turned out to be more than more than their expectations. More than their expectations, you would say. Let's talk about, you can't talk about the history of Nigeria without, talking about the role that you have played. All the way back to 1966 when the first coup, happened. And then, of course, you had to, intervene at some level. In 1976, you quashed the coup, against the late Muritala Muhammad, and all of, iconic moments, iconic periods. Talk to us about that fight that you had to fight to keep Nigeria one, and the fact that today, Nigeria is still struggling with the issue of unity. Well, I think at that time, don't forget, the first problem started in... This interview was like 2 years ago. 2 years ago. So tell me, up to now, what has changed? Nothing, right? Kò sí nǹkan kan tó change. In fact, it's getting worse. But nínú statement tiẹ̀ àti comment ẹ̀, òun ń sọ̀rọ̀ pé àwọn ti correct gbogbo àwọn nǹkan tó wrong. Àwọn ti say a lot of things. But tó bá agree pé àwọn nǹkan kan wrong, nǹkan tí wọ́n gbé kalẹ̀ yìí kò dáa, kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Tó wá rò pé in their own wisdom, àwọn ti rectify most of àwọn nǹkan tó jẹ́ problem. But the same issue tó ti wà ń bẹ̀ láti gbà yẹn, òun náà ló sì wà ńlẹ̀ tá a ṣe ń fèsì ìjà pé a gbọ́dọ̀ máa ṣe kíni, a gbọ́dọ̀ máa rotate ẹni tó máa jẹ ààrẹ. Tá a bá ti rotate ẹ̀ àbí táwọn kan ò bá ti jẹ èèyàn jẹ ni, kí ló dé tó jáwọn ẹ̀yà kan ló ń jẹ. And which under normal circumstances gbogbo wa tá a bá máa sòótọ́ fúnra wa, tá a bá ní parọ́ fúnra wa, bọ́n ṣe ń ṣe democracy káàkiri àgbáyé, tá a bá ní ká follow ẹ̀. These people are right by what they are saying pé ẹni táwọn èèyàn bá ti dìbò fún tó bá ti ní ìbò jù tó dẹ̀ bá òfin lọ tí ò sí arúmọjẹ́ ń bẹ̀, òun ló wọlé, àbí bẹ́ẹ̀ kọ́ ni. Tèmi àti yín tá a bá dẹ̀ ní tanra wa, population tí àwọn èèyàn wọ̀nyí tí wọ́n ti claim, tí wọ́n ti gbé kalẹ̀ lé wa lórí, àfi tí miracle bá ṣẹlẹ̀, òní ẹ ní ẹ̀yà kankan ni ó máa jẹ olórí lé wọn lórí. Àwọn náà máa jẹ olórí lọ, àbáwọn náà máa dictate ta ló máa ṣe olórí. Lélẹ̀ tó já sí pé all they have to do is bargain with that person pé ó yá, báyìí la fẹ́, ṣó máa ṣe nǹkan báyìí, ṣó máa ṣe nǹkan báyìí. Tó bá dẹ̀ ti agree pẹ̀lú wọn, wọ́n á throw their full support sẹ́niyẹn, wọ́n á ní ó yá lọ báwọn èèyàn náà sọ̀rọ̀ kan dìbò fún ẹ, ló bá tán.
ló bá tán lélẹ̀ tó já sí pé àwọn náà sì máa control. They will still be the one in charge because wọ́n ti strike bargain pẹ̀lẹ́ nìyẹn kó tó di pé ó di ohunkóhun tó máa dà. Tí ò bá gbà kò lè débẹ̀. Wọ́n dẹ̀ máa ń sọ fún wa ní gbogbo ìgbà wípé ẹni tí àwọn bá fẹ́ kó wà ńbẹ̀ ló máa wà ńbẹ̀. Ẹni táwọn ò bá fẹ́ kó débẹ̀ kò lè débẹ̀. Àti pé ìgbà tó bá sú àwọn àbí tá a bá jẹ́ kó kínú bí àwọn á kúkú máa jẹ nǹkan àwọn lọ. Ká kúkú máa ṣe bó ṣe yẹ kán máa ṣe gangan. Pé mímí kankan ò dẹ̀ ní mì. Kẹ́nikẹ́ni má máa sọ pé ẹ̀tọ́ àwọn ni àbó di dandan pé kán máa pín. Pé bẹ́ẹ̀ kọ́ náà ṣe ń ṣe democracy. Lóòótọ́ bẹ́ẹ̀ kọ́ náà ṣe ń ṣe democracy. Adaptation ni. Àǹtí àwọn apá kan bá sọ pé àwọn adaptation yẹn ò tẹ́ wa lọ́rùn mọ́. Tí ò dẹ̀ bófin mu gbogbo àgbáyé gan ló máa fẹnu sí pé yes the right way lélẹ́yìí adaptation tẹ́ ṣe yìí kò síbi tán ti ń ṣerú ẹ̀ kò síbi tán ti ń ṣerú ẹ̀. The only solution tó tún lè wà ní pé kọ́nìkan tú census ṣe ní Nàìjíríà àbí lélẹ́yìí tèmi àtẹ̀yìn mọ̀ pé bọ́n bá tú ṣe ní 1 million times wọ́n lè rọ́rọ̀ yẹn yanjú. Nọ́mbà tó ti wà ńlẹ̀ òun náà sì ni Haúsá Fúlàní sì tún máa build lé lórí pé aláwọn làwọn sì ní largest population. Tó bá kan Kàràǹgídá tẹ́ bá mú wọn ti pápẹ́ fẹ́ rí gbogbo èèyàn tó wà ń bẹ̀ wọ́n á ṣílẹ̀kùn wọn á kó gbogbo àwọn mọ̀lẹ́bí wọn tó wà ń Chad Niger Republic wọ́n á kó wọn wọlé. Ẹ lè sọ fún wọn pé kò rí bẹ́ẹ̀ náà àbí wọ́n á sọ fún yín pé ṣe fẹ́ mọ ọ̀ṣọ́ jù yá ọ̀ṣọ́ lọ ni àbí bẹ́ẹ̀ kọ́ ni. Nǹkan tó bá fi lè mú tóyìnbó gbà fún wọn tí wọ́n ṣerú nǹkan tán ṣe yẹn tó sì jẹ́ pé àwọn òyìnbó yẹn dò ní dọ̀la wọn tí kúrò lẹ́yìn support tí wọ́n ń ṣe fún wọn. Ẹ gbàgbé bó ṣe jẹ́. Kémi àtẹ̀yìn ká tó lè tú gbogbo ilé irọ́ tí wọ́n mọ̀ yẹn ká tó lè tú palẹ̀ ọ̀nà àjìn tí ó sì ní dìjà ọ̀nà àjìn tó bá máa ṣẹlẹ̀. Mi ò wá lè sọ tó bá dìjà o a lè tú palẹ̀ tí ò ní pẹ́. Ṣùgbọ́n pé kó má dìjà ká tú palẹ̀ kẹ́rù mọ rẹ̀ lẹ́rú kí wọ́fà mọ rẹ̀ ní wọ́fà kí jóyè mọ̀ ṣe bí ọba. Ọ̀nà àjìn mírèkù ló máa ṣẹlẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ àfarabalẹ̀ ká gbọ́ ohun tó sọ. Ẹ̀yin náà máa gbọ́ bó ṣe describe Nigeria. 1966, Nigeria was 6 years old as an independent country. We were just struggling. We were trying to be a nation. We haven't fully become, how do I call it? We are just a group of people. There you go. We are just a group of people. We are not a nation. We are just a group of people. So if we are telling you pé àwọn èèyàn wọn wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe, wọ́n mọ nǹkan tí wọ́n ń sọ. Wọ́n dẹ̀ mọ̀ pé nǹkan tá à ń ṣe àti nǹkan tá à ń sọ pé are right. But wọn ò fẹ́ ká fọ́ kòkò ọbẹ̀ tiwọn ni. Wọ́n mọ̀ pé nǹkan tá à ń sọ yẹn pé tán bá ṣe nǹkan máa dà ó máa pay everybody. But kò ní pay àwọn as individual. They are fighting for their own individual interest. Not fighting for us collectively as a people. Each and every one of them at every point in time are fighting for their own selfish interest. Some of us saw Dino Melaye spitting in the face of the INEC chairman and the INEC chairman crying. And some of us are happy. Dino, shaking. Yes, Dino is fighting for his pocket too. Because he knows what he wants. At the end of the day, if his principal becomes the president, Dino knows what he's going to get out of it. It is you and I that are not going to get anything out of it. Dino will get something.
Same thing goes for a lot of people going around shouting Obi, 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 Obi. Most of them stand to gain something at the end of the day. It is you and I that will not gain anything from it. And they care less. They don't care. Same thing goes for Atiku. Same thing goes for, what's his name? All of them. And all the people yelling and running after them. Apart from some of the youths that are just, they are just fed up that things are not working. Maybe if we can get a new face, maybe things will change, which we are telling them that even the new face you are talking about has been part of the old faces. He has ate, wine, and dined with them. Was he not a member of PDP before? Didn't he come to Labour Party because they didn't let him have, they didn't give him the ticket in PDP? Was that not what happened? So, when you look at all these things, more so, we also let them understand that LFA Shekini, as of yín pé bẹ́ẹ̀ bá tiẹ̀ rí èèyàn tó dáa gan, tó fẹ́ ṣe tó máa ṣe dáa, àwọn èèyàn wọ̀nyí ní jẹ́ ó débẹ̀. Anything tó bá máa fọ́kòkò ọbẹ̀ wọn àbí tó máa da status quo rú, wọn ò fẹ́. So, ìsídá bó bá ṣe gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ bá miracle tó bá débẹ̀ tí wọ́n rò pé ó máa débẹ̀, wọ́n máa wá bẹ̀ wọ́n á ní ó yá, you need to play game o, bye ni o. And it's either you play that game or they get rid of you. Ẹni tó bá wọn lo agídí tó ní èmi ò play game o, tí mẹ̀kúnnù mo fẹ́ ṣe, tàráàlú mo fẹ́ ṣe, they will make sure you don't get there. Gbogbo ọ̀nà. That's why you see some people have to lose their lives. Somebody like MKO had to die, even after winning an election that the whole world knew he won it fair and square. They still end up killing him because they don't want him there. This same man sitting down talking right now is the mastermind behind that. One of his best friends too, right? One of his best friends, because the picture at hand right now, the picture on ground, that way a lot of people don't understand. Wọ́n ti gbé kinní fún bàbá o, wọ́n ti ṣe kinní. Fine, congratulations. Congratulations. But when is the swearing in? Swearing in sí dìgbà wo, ó sì kù bí oṣù mélòó. Then after the swearing in, what's going to happen? These are the questions that people need to start asking themselves. That is, tán bá ṣe swearing in. Either tí kóòtù bá padà wá pé ó yá, gbogbo ilé ìtẹ̀ ṣe yẹn rándanrandan ni, ẹ dá certificate padà, wọ́n máa nullify election yẹn, ẹ form interim government, tí kóòtù bá sọ bẹ́ẹ̀ yẹn. Let me ask you a question. If these people could be as desperate as pé wọ́n lọ fi poison sínú AC nínú Aso Rock wípé kí Buhari kó lè breathe sínú kó lè kú, ẹni tó tún jẹ́ ọmọ ìyá wọn nìyẹn o, tó relate mọ́ wọn o. What do you think these people will not do láti pa ẹni tí ò ń ṣe ẹ̀yà wọn, tí ò ń ṣe ara wọn, tí wọ́n bá fẹ́ kó wà ńbẹ̀? What do you think? Níjọ́ kìíní àná ńgbà tí wọ́n ń sọ tí wọ́n ní àwọn ará bíi pé wọ́n máa yìnbọn nínú Aso Rock pé ṣé kìí ṣe pé ológun ti gbàjọba. A lot of people came out pé irọ́ ni o, rumor, àwọn èèyàn like rumor. You know, irọ́ ni òótọ́ ni. This year, ní last month, ẹ ti padà rójú ayé àbẹ́ẹ̀rí, ṣe padà gbóòótọ́ dé ọ̀rọ̀ yẹn abẹ́ẹ̀ gbọ́. Ìgbà tí alájà yẹn, kí lórúkọ ajá yẹn, èyí tó wà lára àwọn tó head campaign Tinubu tó kú ò, tó jáde tó ń sọ̀rọ̀, ṣé kò padà jáde wá fọ́ ọ̀rọ̀ yẹn mọ́lẹ̀ pé ìyàwó Buhari
òun ló kó àwọn sójà bọ̀dí tí wọ́n dàbọn bolẹ̀ nínú Aso Rock. Ẹ jọ̀ọ́, kí ló padà ṣẹlẹ̀? Whatever she was trying to do that day, she did it and she succeeded and nobody said nothing about it. She got away with it. Àwọn èèyàn ń sọ oríṣiríṣi pé ṣe ni wọ́n kàn ń kówó jáde, ṣe ni wọ́n ń ṣe gbàṣàwọ̀, àwọn kan ní ẹgbẹ́nu irọ́ ni wọ́n ń pa, wọ́n kàn ń sọ kínní ni. It's not a lie. It's not a lie because wọ́n ti pave way fúnra wọn, wọ́n ti tò gbogbo ẹ̀ bọ́n ṣe fẹ́ tò. Ṣèbẹ́nu ìyá yẹn náà alájà yẹn la ti ń gbọ́ pé ṣé àbúrò Aisha Buhari ṣókọ́ ni wọ́n náà fi jẹ olórí àwọn tó ń print owó. Ní àwọn ìlú tí ó ti dàgbàsókè tó lórúkọ, irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò lè ṣẹlẹ̀ láéláé. Irú ẹ̀ ò lè ṣẹlẹ̀. Ẹ take for example, kí n wà nílé iṣẹ́ kan sìn kí n máa ṣiṣẹ́ ń bẹ̀. Kí ìyàwó mi wá apply, èyí tó simple jù ni mo mú wá fún wa o. Kí ìyàwó mi àbẹ́gbọ́n mi kó wá apply pé òun náà fẹ́ ṣiṣẹ́ ní the same company. Ṣùgbọ́n ipò tí ó ń bá wọlé bọ̀, ìdàbóyè òun ló máa jọ̀gá, èmi á máa ṣiṣẹ́ lábẹ́. Àbẹ́mi ti wà ń bẹ̀ mo jọ̀gá, òun máa wọlé, ó máa ṣiṣẹ́ lábẹ́ mi. Ṣé mọ̀ pé wọn ò ní gbà automatically? That is why sometimes tó bá ń fill application, wọ́n á bi ẹ́, wọ́n á ní ṣó mọ̀yàn lè ṣẹ́ yìí. Tó bá mọ̀yàn lè ṣẹ́ yìí, kí báwo lẹni yẹn ṣe jẹ́ sí ẹ? Because they want to know. Wọ́n fẹ́ make sure pé there is no conflict of interest. There shouldn't be any conflict of interest. Irú nǹkan tí mo describe sáwájú yìí tó ṣẹlẹ̀ ìta gbọ́ tóbìnrin yẹn sọ, tó ní àbúrò Aisha Buhari òun ni head of Nigerian Printing and Minting Corporation. That's a conflict of interest. That shouldn't happen. Even if he's the best person qualified for that job, the mere fact pé ó ti jẹ́ in-law sí ẹni tó jẹ́ president already nullifies that. Because ẹnu nǹkan tó kù tán nídìí ni pé irú Emefiele, ẹ jẹ́ ń pè bí ìyá yẹn ṣe ń pè Emefiele àbí Emefiele, irú yẹn all they need to do is kán mú un náà má bẹ́ kán fún lówó. Wọ́n ti parí iṣẹ́ tán náà, kódà wọ́n lè ta gbogbo country tí anybody ò dẹ̀ ní mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. And such a thing should not happen. But we have all these people tí wọ́n kágbádá sọ́rùn, tí wọ́n ń wọ súùtù òfò káàkiri, tí wọ́n ń pera wọn lólórí, tó ń pera wọn ní senator, wọ́n ń pera wọn ní minister, wọ́n ń pera wọn ní oríṣiríṣi orúkọ tó ń jẹ́. They are all sitting there and these things happen right under their noses. They didn't say nothing. What does that tell you? It tells you pé these are just a group of people, a bunch of thieves that gathers around just to share money. And they don't care about any other thing. As long as tówó tọ̀dọ̀ tèmi bá ṣáà ti ń wọlé, ẹ má worry nípa yòókù, ẹ má ṣe nǹkan tó bá wù yín. Gbogbo táwọn kan sọ pé tó bá ti débẹ̀ ń sìn, ṣèbẹ́nu kí wọ́n kàn lọ ní, kí wọ́n lọ sí house, kí wọ́n present ẹ̀, kí wọ́n dẹ̀ ṣe gbá kan ṣàwo. Ẹ má tanra yín. Number one náà àwọn èèyàn tẹ̀ ń sọ wọn ní present nǹkan kan. Number two, tá bá tún wá rẹ́ni tó níbẹ̀rù Ọlọ́run tó bá dánrú ẹ̀ wò, wọn tiẹ̀ tí ní jẹ́ kó parí motion yẹn tán fi máa shut ẹ̀ down. Tọ́lọ́run bá tún wá ní pé kí nǹkan kan èdí dì wọ́n, kí wọ́n jẹ́ kó parí motion yẹn tí wọ́n shut ẹ̀ down tán ní ó yá, let's put it to a vote. Gbogbo ẹnu ni mo lè fi sọ fún yín, bíìlì yẹn ò lè pass. Because number one náà, gbogbo àwọn tó wá látòkè ọya kò sí kankan nú wọn tó máa support bíìlì yẹn, ohun tó dájú ni. Wọ́n tún wá make sure so that it doesn't look like pé àwọn ará òkè ọya nìkan ló dáṣẹ́ yẹn ṣe. Wọ́n ti mọ those greedy ones
tó wá látọ̀dọ̀ tiwa àti èyí tó wá láti ilẹ̀ Ìgbò, they will go and pay them money by there and say, you vote the way we are voting, you will support us, bill yẹn ò gbọ́dọ̀ pass. And you will see them, they will go there too, they will vote against it. Because àdẹ̀ lè wá àwọn èèyàn ikú láàrin wa, à lè wá wọn kù. Tẹ́ bá dẹ̀ ní ẹ jẹ́ ká fìbò lé wọn kán má wọlé mọ́, kó má dá wọn ní òṣojú wa mọ́, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ lé wọn. Mo sọ fún èèyàn kan, mo sọ lórí ètò lánàá lọ́dọ̀ ìyáàfin Fúnkẹ́ Ìyálájé, mo ní ìbò Kwara àtọdún tó kọjá ni wọ́n ti dì í tán ti mọ̀ pé Tinubu ló máa gbé Kwara. Ẹ gbàgbé bó ṣe jẹ́, ẹ gbàgbé bó ṣe jẹ́. Wọ́n máa ń píìkì ni, wọ́n ti mọ ta la fẹ́ fi síbí, ta la fẹ́ fi síbí. It's just like payback. Okay, o ti ṣe nǹkan fún mi, mo dẹ̀ ti ní máa ṣe kinní fún ẹ, let me do it. Or daddy ẹ àbí mọ́mí ẹ, ó ti ṣe nǹkan fún wa, a dẹ̀ ti sọ fún wọn pé a fẹ́ pay wọn back, so we are going to do this for you. That is all they are doing. That is all they are doing. Ẹ wá wo irú ẹni tó mọ̀ pé òun gan ibi tí wọ́n gbé òun sí yẹn tó ń jókòó sí, òun ò qualify, òun ò fit láti wà ńbẹ̀, wọ́n fi ta òun lọ́rẹ, wọ́n fòun síbẹ̀ ni. Ṣé rò pé irú ẹni yẹn, ṣé rò pé ó lè gbòòrò àwọn èèyàn yẹn lẹ́nu láti ṣe nǹkan kan? Ṣé rò pé ó máa ní ìgboyà, pé ó máa láyà láti sọ pé ohun tí wọ́n gbà kí n ṣe mo fẹ́ lọ ṣe? No, kò ní lè ṣe, because ẹ̀rù á máa bà pé ẹni tó fi òun síbẹ̀ ó lè yọ òun kú òun bẹ̀. Tó bá jẹ́ pé àwọn èèyàn náà dìbò yàn tán gbé síbẹ̀ ni, tí ò sí ẹni tí ó ṣe godfather àbí tó fi síbẹ̀, ọkàn máa balẹ̀ pé okay, nǹkan tí mo fẹ́ ṣe nǹkan tó dáa ni táwọn èèyàn máa like, and nobody tó lè yọ mí kúrò ńbẹ̀, nobody tó lè check me on it. But as long as tó bá ti jẹ́ pé orí pé man no man la jókòó sí, payback, wọ́n fi síbẹ̀, ó ṣe nǹkan kan fún wa, àbójọ́mọlúàbí sí wa, àbí màmá ẹ̀ ti ṣe kinní kan fún wa, àbí bàbá ẹ̀, àwa fẹ́ san wọ́n lẹ́san, já fọmọ wọn síbí, then nothing will work, kò ní work. So láwọn ìlú tó ti dàgbà sókè, that is why láti bẹ̀rẹ̀ tó bá ti ń fill application tó ń ṣe, àbí tó bá jẹ́ ipò òṣèlú náà, ẹ wo irú ìlú yìí sìn náà, tó bá gba driver license, lórí àwọn form tó máa fill, wọ́n á tún máa bí ẹ wọ́n ní ṣé o ní ìbejì, àbí èèyàn tí bàbá kan àti ìyá kan jọ bí yín tẹ́ ẹ jọra yín, because they want to know, they need to know. Wọ́n mọ̀ pé driver license ẹ̀ yẹn is a lot of things tó wà attach mọ́. Tó bá ní driver license yẹn, fún wọ́n tó bá mọ̀, driver license èèyàn tó bá jẹ́ citizen is a way tán tó fi ń differentiate ẹ̀ sí èèyàn tó jẹ́ green card holder. Yes, that is why tó bá kọ́kọ́ ní green card, tó bá yá tó bá ti di citizen, tó bá mọ̀ máa gbọ́ lẹ́nu mi báyìí, you are supposed to go back to the Social Security Office and report to them, let them know pé you are now a citizen. Ó ní change tí wọ́n máa ṣe lórí Social Security status ẹ̀. Tó bá ti ṣe change yẹn, automatically ó máa reflect ní driver license office pé ó ti di citizen. Yes, that is why tó bá dé driver license office, automatically wọ́n á bi ẹ́, wọ́n á ní ṣó fẹ́ register to vote. Rántí pé ìgbà tó ti di citizen ò lè vote, but ìgbà tó ti di citizen, even ìjọ tó ti lọ sí Social Security Office yẹn, wọ́n lè bi ẹ́ pé ṣó fẹ́ register to vote, because they can register you there too. Meanwhile, you can also do it by yourself online. Ṣé rí gbogbo wọ́n fẹ́ selection, wọ́n kó machine bifas wá, wọ́n ṣe electronic transmission, wọ́n ṣe electronic transmission, ìwà dìndìnrín, ìwà wèrè bí ẹni tí ó jẹ́ pé àwọn tó wà ń lu yẹn ò kàwé náà ṣe ń wù. Forget about technology. Technology, kódà kàn lo the simplest technology. Nàìjíríà yẹ kó ti kọjá gbogbo stage randanrandan pé àwọn èèyàn lọ ń tò sínú oòrùn, wọ́n ń kun kínní íǹkì sáwọn èèyàn lọ́wọ́. No,
kí ló le tó yẹn bí mo ṣe jókòó nísìn tí n bá fẹ́ change address tó wà lórí 14 kìíní mi all I had to do is máa lọ online máa pull website wọn up máa dẹ̀ fi information mi sí ó máa gbé jáde and it will allow me to make any change I want to make bóyá mo ti kú òǹbí tí mò ń gbé tẹ́lẹ̀ àdúgbò mi ni mò ń gbé ń sìn which means county mi ti change àbí mo ti move from one state to another state ó ti change nìyẹn all I have to do mo lè má lọ sí any office láti lọ ṣe anything I will just go online máa fi social security number mi síbẹ̀ máa forúkọ mi síbẹ̀ ó máa gbé mi jáde a wá show oríṣiríṣi option tí mo ní màá wá pick nǹkan tí mo fẹ́ ṣe màá wá ṣe immediately tí mo bá ti ṣe yẹn tí n bá ní printer tó wà attach mọ́ system yẹn I can print out a new card tó máa gbé my new address and my name and it will also tell me pé okay nísìn pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ yìí o ibi tí wàá ti lọ máa dìbò ń sìn nìyẹn ó máa ti wà ń bẹ̀ it is now left for me láti tètè wá bí màá ṣe mọ̀ pé okay ibi báyìí ni bẹ̀yẹn wà torí ijọ́ tí n bá fẹ́ dìbò mi need láti lọ rí anybody automatically gbogbo changes yẹn máa take place online only thing they need from me on election day tí n bá dé polling booth yẹn they want to see my ID card that shows my address that I'm qualified to vote in that area ló bá tán ní òsẹ́jọ́ because tí n bá ti ń débẹ̀ tí mo ń wọlé tán bí mi pé okay kí ni orúkọ ẹ driver license mi ni màá nà sí wọn tí bá ti nà sí wọn they look at it wọ́n ti mọ nǹkan tán nídìí mẹ́ bóyá nọ́mbà orí driver license mi làwọn fẹ́ lò ní o bóyá orúkọ mi náà fẹ́ fi pull ẹ̀ ní o tán bá ti fi sórí system wọn ó máa gbé mi jáde ní pé okay ẹni ní and they will see me there wọ́n á dẹ̀ gbé káàdì mi fún mi padà wọ́n á dẹ̀ issue mi ní nǹkan tí màá fi dìbò káàdì tí màá lọ kìbọ̀ machine tí màá fi dìbò wọ́n máa mú fún mi ó máa dàbí debit card tá a fi ń gba owó bank tó bá dẹ̀ ti gbélé mi lọ́wọ́ mò ń lọ sí di machine tí bá ti débẹ̀ máa kí káàdì yẹn bọ̀ tí bá ti kìbọ̀ tó wọlé dáadáa ojú screen yẹn máa ṣí fún mi pé kí n ṣe nǹkan tí n bá fẹ́ ṣe á dẹ̀ máa gbórúkọ irú ìdìbò tó fẹ́ wáyé àti àwọn èèyàn tó ń dù àti pátì wọn má dẹ̀ máa pick choice mi fúnra mi tí n bá ṣe gbogbo yẹn tán nísàlẹ̀ á sọ fún mi pé kí n review that means wo nǹkan tó ṣe dáadáa kó dẹ́ ẹ lójú á wá gbé wá fún mi màá wá wò lẹ́yọ kọ̀ọ̀kan gbogbo nǹkan tá à ń sọ yìí within 10 minutes or let's say látìgbà tí mo ti wọlé síbẹ̀ yẹn gbogbo time tí máa lò nú bẹ̀ yẹn kò ní ju 15 minutes lọ màá jáde gbogbo time tí máa lò nú bẹ̀ yẹn kò ní ju 15 minutes lọ màá jáde bọ̀ nǹkan kan ló ṣe kókó tó dẹ̀ ṣe pàtàkì tó dẹ̀ gbọ́dọ̀ wà available iná gbọ́dọ̀ wà iná tí ò ní ṣẹ́jú yes bí Amẹ́ríkà ṣe wà yẹn tó mọ̀ pé iná àwọn ò ní ṣẹ́jú unnecessarily irú jọ yẹn nírú polling station yẹn they already have a backup generator automatic one tó yẹ pé tíná bá ṣẹ́jú báwo máa bẹ̀rẹ̀ ṣẹ́ ni you won't even know you won't even feel it pé iná ṣẹ́jú because nothing must go wrong ara bí tẹ́ ti máa mọ̀ nìyẹn pé àwọn èèyàn tẹ́ ń bá deal they are not serious they are just a bunch of clowns tí wọ́n bá serious ni tí wọ́n fẹ́ ṣe nǹkan dáadáa iná electricity should not be a problem in that country up till now because a lot of things revolved around that electricity a lot of things revolved around it mo ṣì ń bọ̀ wá mú story ọ̀dọ́mọdékùnrin kan wá fún wa because story bọ̀bọ̀ yẹn ó wà pathetic mo bá sọ̀rọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta òun náà content creator ni ó ń ṣe program lórí YouTube ó máa ń lòdù mo bá sọ̀rọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta pé mo fẹ́ sọ̀rọ̀ lórí fọ́nrán ẹ̀ mo dẹ̀ fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ he gave me the go ahead ó ní yes pé kí n feel free
kì í ṣe wọ́n ṣe nǹkan kan fọ́dọ̀ ọmọdékùnrin yẹn ó nídìí tí mo fi mú ẹnu lọ síbẹ̀ you see gbogbo wa là ń blame àwọn ọ̀dọ́ wípé wọ́n ń ṣe yahoo yahoo wọ́n ń jalè wọ́n ò fẹ́ ṣiṣẹ́ wọ́n nìkan ṣe at the same time most of these guys they are graduates wọ́n lọ school wọ́n jáde wọ́n ríṣẹ́ I agree with you ẹ sọ pé tí wọ́n bá ríṣẹ́ ìjọba kí ló dé táwọn náà tí wọ́n create iṣẹ́ fúnra wọn that is why story boy ó wà very very interesting ìjọ tí n bá máa ṣe ó máa wù mí ká pọ̀ tájọ máa kẹ́kọ̀ọ́ ńbẹ̀ tájọ máa listing then ká mọrú àwọn èèyàn tí àwọn èèyàn wa ń bá deal ní Nàìjíríà àwọn afẹ́ ajẹ máfẹ́ ayó àwọn tí ò fẹ́ kẹ́nikẹ́ni ṣoríire ni pàápàá jùlọ role tí àwọn èèyàn kọ̀ọ̀kan tá a tún pè ní agbófinró even báǹkì tí èèyàn ń kówó sí tó jẹ́ pé wọ́n mọ̀ ẹ́ wọ́n dẹ̀ mọ̀ pé ọwọ́ ẹ̀ jí sówó you are like a millionaire as in ẹ mọ̀ kéèyàn lówó débi pé àwọn tó ń ṣiṣẹ́ ní báǹkì gan wọ́n mọ̀ ẹ́ personally wọ́n mọ̀ ẹ́ débi pé tán bá dárúkọ ẹ̀ wọ́n á lè lágbájá báǹkì wa ló ń kówó sí ibi tí ọ̀dọ́mọdékùnrin tó lówó dé ń gbà yẹn nìyẹn ọmọdé ni and I promise you I can bet you kò jalè kò jówó orí YouTube ló ti ń rówó orí YouTube is creating content it talks about what is going on current affairs most especially ó ń reveal the secret gbogbo àwọn olórí burúkú ẹ̀dá tẹ̀ ń wò wọ́n wọ́n gbogbo bí Buhari bó ṣe pretend to be a righteous person to be an honest man tó dẹ̀ jẹ́ pé ó jẹ́ kan gbòógì nínú àwọn tó kọ́kọ́ ṣí géètì lẹ̀ bí wọ́n ṣe máa jí owó epo kó àti bí wọ́n ṣe máa ṣe owó epo báṣubàṣu gbogbo irú àwọn story báyìí ni bọ̀bọ́ yìí máa ń ṣe ló máa ń sọ̀rọ̀ lórí ẹ̀ and I think àtìgbà yẹn náà ti fojú sí lára náà ti target ẹ̀ bọ̀bọ́ tí mo ń sọ fún yín kó tó di pé ó bẹ̀rẹ̀ sí create content lórí YouTube ó ti ṣí restaurant rí ó lóun àtọ̀rẹ́ òun ní school àwọn ta oúnjẹ pé bọ́ kò sówó àwọn ò make owó but that is a story for another day it's going to be a very interesting topic mi tí ní refill orúkọ ẹ̀ ń sìn ìjọ tí n bá máa ṣètò yẹn máa ṣe pósítà síta máa jẹ́ kí gbogbo yín mọ̀ because mo máa fẹ́ jẹ́ kẹ́ tún rí another dimension another aspect because when they come out and accuse people níjọ́ kínní àná Buhari bọ́ síta ó ní lazy youth we know some of them are lazy but not all of them are lazy are you creating the enabling environment for these guys to be able to put their talent to use ara nǹkan tó wà major tí àwọn èèyàn wọ̀nyí máa need iná wà nù ẹ̀ electricity supply they need it forget it even tó bá lóun fẹ́ lọ kọ́ṣẹ́ weather iná ló máa fi tan máṣíìnì tó máa fi ṣe welding work tẹ́ bá ní kó máa lo generator it will come at a rate tó jẹ́ pé owó yẹn máa tún ga gọbọi ju pé kó ní steady supply electricity ṣé nǹkan tí mò ń sọ yé wa tẹ́ bá ní ó máa lo gas it still boils down to the same thing but tí iná bá wà tí everything ṣe déédéé a lot of these guys that you see roaming the street they will be creative they will be able to do something they will be able to do something for themselves àwọn èèyàn mi à máa bú wọn wọ́n retí iṣẹ́ ìjọba wọ́n retí ìjọba no it's not their fault they are not waiting on the government but the government has not created an enabling environment for them to put their talents to use yes àwọn kọ̀ọ̀kan tí mo láǹfààní àti bá sọ̀rọ̀ some of these guys have ideas they know what they want to do but they don't have what it takes and they don't have the kind of money to go all the way and say okay let me just create my own let me find my own way you know let me just go on a large scale and not start from a small scale they don't have that type of money ó léèyàn kan tí ó pè mí òun ló dídí pè mí ó ní ẹ̀gbọ́n àwọn ọ̀rẹ́ òun fẹ́ fáwọn sí kinní kan òun ò fẹ́ ṣe mo ní kíni ó sọ fún mi wọ́n fẹ́ ní kó wá máa ṣe yahoo yahoo mo ní má ṣe o ó ní yá ó
ó ló yẹ kẹ́ ti mọ̀ ó ní kí ló sún òun débẹ̀ tán fífi ń lọ náà ni pé à ń lówó òun lọ́dọ̀ wọn pé kí wọ́n invest sí òun ní business idea but òun ò fẹ́ sọ business idea yẹn fún wọn ṣùgbọ́n òun sọ fún wọn pé invest in me and let me do this thing and then I will be giving you dividends or tell me what percentage do you want. If it is okay, I will be giving you. If it is not okay, we bargain and strike a deal. Ó ní wọn ready láti ṣe gbogbo yẹn. Ó ní wọn ní no. Ó lóun ní okay, loan me money. Màá san padà fún yín. Ẹ sọ interest tẹ́ fẹ́ gbà. Ẹ sọ iye ọdún tẹ́ máa fún mi tí máa bẹ̀rẹ̀ sí san. Ó ní they said no. Àwọn ò lè yẹ lówó. These are people tó jẹ́ pé wọ́n máa pè pé kó jẹ́ káwọn lọ ṣe fàájì káwọn lọ mọtí. These are people tó jẹ́ pé wọ́n máa sọ fún pé wọ́n ń ṣe party kan bẹ́ẹ̀ yẹn já lọ síbẹ̀ tó nígbà míì gan táwọn bá dé party wọ́n lè kó 50,000 fóun wípé ngbà gorí stage lọ kó lọ fọ́n sí eléré yẹn lára. But they are not ready to help him financially to start something, to start a business, or to build a life for himself. But rather, they want him to join them in what they are doing. Okay, invest in me? No. Borrow me money? No. Only thing we can do for you is, I need there, wá bá wa ṣe nǹkan báyìí, á dẹ̀ fún ẹ lówó, which he doesn't want to do it. Now, irú ẹni yẹn tí ò bá jẹ́ nítorí ẹ̀ pé àbí kó rí àwọn èèyàn kọ̀ọ̀kan lẹ́gbẹ̀ẹ́ tí wọ́n máa advice ẹ̀ pé má ṣe o ní sùúrù o ṣe mọ̀ pé kò ní pẹ́ tóun náà máa fi lọ ṣe ó wá lè jẹ́jọ́ tóun máa lọ ṣe náà máa mú tán bá wá mú wọn á gbé sórí TV wọn á máa fi hàn wá wọn ní ara àwọn tó ń ba ojú orílẹ̀-èdè jẹ́ ní tán ba Nàìjíríà lójú jẹ́ àbí tán ṣe kinní kan but in the first place gbogbo àwọn olè àgbàlagbà olè àgbà yahoo torí a lot of people wọn mọ ibi tó yẹ kán ti máa lo táàmù yẹn wọ́n ń lo the wrong place àwọn àgbà yahoo tó jókòó tó ń ṣe lórí lé wọn lórí excuse me àbí tó ń kágbádá kiri wọn wọ̀nyí who is going to arrest them? When are they going to get arrested? I'm not supporting anybody pé kán máa ṣe nǹkan tí ò dáa but ta ló máa arrest gbogbo àwọn olè àgbà tán wà lókè yìí tó jẹ́ pé nǹkan táwọn ń ṣe ló ń affect àwọn ti kéékèèké tó ń ṣẹlẹ̀ ń sàlẹ̀ because tá a bá lè take care ibi tí wàhálà yẹn ti wá ẹ rántí pé mo bẹ̀rẹ̀ látòrí ọ̀rọ̀ iná because tó bá provide iná tí iná wà stable fáwọn èèyàn nígbà míì tá a bá ń bẹ́ lómi sọ̀rọ̀ tá a bá ń yà ìwọ náà wà creative náà wá nǹkan kan ṣe fúnra ẹ̀ náà má dúró de iṣẹ́ ìjọba when they start telling you pé okay there is no enabling environment to do that ipe èló làwọn fẹ́ ná lórí dísù àbí epo láti tan generator mo ní èèyàn mo mọ̀yàn tó ní hòtẹ́ẹ̀l ó dẹ̀ padà ti hòtẹ́ẹ̀l yẹn ó tilẹ̀kùn hòtẹ́ẹ̀l yẹn nígbà tó di pé kọ́sítọ́mà wa wọ́n sùn kò síná generator then at the end of the day it's now starting to look like pé he's not actually running a business it's just like he's doing a charity tí ò tún lọ́pẹ́ nú torí àwọn tó lọ́ọ̀jì believe pé àwọn ti sanwó ó dẹ̀ gbọ́dọ̀ ṣe kínni ó gbọ́dọ̀ provide gbogbo nǹkan táwọn need so òun náà dẹ̀ ń try láti make sure pé òun live up to standard báwọn ṣe polówó hotel àwọn but at the end of the day he's running at a loss he's not making any profit ó ní láti ṣe kínni ó ní láti caution rẹ̀ pé you know what for the time being tí màá fi figure out what to do jẹ́ ká àdọ́ra ṣe báyìí tí mi bá pawó wọlé kò yẹ kí n tún máa lose owó jáde èèyàn kan nìyẹn irú ẹnìyẹn tí ò bá jẹun tó ní strong mind tó dẹ̀ wà strong willed bọ́n bá fi nǹkan kan tí ò dáa lọ tán bá ní yóò sáré rówó ń bẹ̀ ó lè darapọ̀ mọ́ wọn kó lọ bá wọn ṣe but ká ní pé things are working the way they are supposed to
gbogbo irú àwọn èèyàn wọ̀nyí wọ́n ní máa yàbàrà lọ bí àwọn nǹkan tí ò dáa tán yàbàrà lọ, wọ́n ní lọ máa ṣe àwọn nǹkan tí ò yẹ kàn ṣe. So there is what you call conflict of interest. Èèyàn ò lè jẹ́ pírẹsidẹ́ǹtì kó mú yàwó ẹ̀ kó níyàwó òun ló máa oversee bówó ṣe ń wọlé bówó ṣe ń jáde, àbúrò ìyàwó ẹ̀ kó ní òun ló máa oversee bọ́n ṣe ń kọjá wọlé bọ́n ṣe ń kọjá jáde, ọmọ ẹ̀ òun ló máa gbogbo ètò ìṣúná owó òun ló máa wà in charge ẹ̀. Already ẹ ti ta country yẹn and ẹ ti run country yẹn gan into bankruptcy already. Àwọn èèyàn kan tí ì mọ̀ ni, because ask yourself, wọ́n ń yáwó wọ́n ń jẹ gbèsè almost before you blink your eye ẹ ti gbọ́ pé wọ́n fẹ́ yáwó àbí kinní kan ti ṣẹlẹ̀ wọ́n nídìí owó, but you ask yourself pé ibo làwọn owó yìí ń wọlé sí, kí ni wọ́n fi ń ṣe? There is nothing to point at. Ẹ rí nǹkan tó fi ń ṣe. At the same time ẹ ń gbọ́ lábẹ́lẹ̀ wúlẹ̀wúlẹ̀ pé wọ́n ti fi gbogbo lẹ́yìn yáwó tán, wọ́n ti ṣègbà wọ́n ti ṣàwo, even though they are telling you it's a lie. No, don't believe them, because ìjọ kan máa jẹ́jọ́ kan ẹ máa padà find out pé yóò kàn yà yín lẹ́nu pé àwọn kan kàn déédéé dé, àwọn Chinese akàn déédéé dé wọ́n ní well àwọn làwọn ní gbogbo bí o wọ́n ti fi bí wọ́n ti fi yáwó àbọ̀n ti fi ṣe nǹkan báyìí. Ó dẹ̀ lè jẹ́ àwọn Arab ló máa dé, torí mo tún gbọ́ rúmọ̀ kan táwọn kan sọ pé wọ́n yá àwọn owó kan ní bóyá Islamic Bank. I don't know how far it's true. So how long la fẹ́ jókòó sínú sábẹ́ uncertainty tá a mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ tá a mọ̀ nǹkan tó ń lọ? Everybody, we are just doing what we are doing, and you will be surprised. Just like bọ́n ṣe ní wọ́n ṣe election, wọ́n ka election lọ́wọ́ tí gbogbo wa ń retí pé ok wọ́n ka election yẹn tó ń jọ́ kan kò sí bọ́n ṣe fẹ́ ṣe, wọ́n ṣàṣọ ẹni tó wọlé fún wa, wọ́n dẹ̀ show wa ní proof, but at the end of the day gbogbo wa kàn lọ sùn lóru, wọ́n sì sáré sọ fún yín pé lágbájá ló wọlé o. So don't be surprised one day tẹ bá kàn wọlé lọ sùn tẹ kàn jí láàárọ̀ ọjọ́ kejì tẹ kàn déédéé rí pé àwọn kan ti dé láti ìlú òkèrè, wọ́n ti kó gbogbo àwọn nǹkan kan káàkiri àárín ìlú yín, and they are telling you pé okay o, we are in charge of this place o, àbí we are going to be controlling this o, we are going to be controlling that o. The same way náà ni, the same thing náà ni, everybody á wá lanu pé what is going on, when did that happen? Then ariwo máa bẹ̀rẹ̀ nígbà o kìíní kan, but you won't be able to do nothing. You won't be able to do nothing. Just like bí àwọn youth àti àwọn àbí let me say àwọn obedient tọ́ni nobody can rig this election, ìgbà kan àwo kan mímí omi ilé òjò olè ajá àwọn sókè dilẹ̀ ẹjọ́ àtijọ́ tí wọ́n ti declare for everybody pé Tinubu ló wọlé, gbogbo ẹ sókè dilẹ̀ ẹ ṣe kíní kankan tẹ́ sọ yẹn ń dà báyìí. I understand. Òbí sọ pé òun lọ court fine, gbọ̀ngbà táwa ń sọ fún yín pé gbogbo ibi tó likely kọ́rọ̀ yín já sí nìyẹn, you told us pé láíláí kò sí nǹkan tó jọ, bọ́n bá dánwò ilé máa jó olè máa jà ìlú máa dàrú kíní kan máa ṣẹlẹ̀. So did you end up where we told you now or not? Ibẹ̀ lẹ end up sí now. Ibi tá a sọ pé ẹ máa end up sí ibẹ̀ lẹ end up sí. All your hopes are now dashed. I won't say all your hopes are lost, because I believe you think something will come out of the court case. I don't know, but how I wish pé while we were shouting and yelling pé let them just divide it, let the Yorubas go their way, let the Igbos go their way, let the Hausa people go their way. How I wish you all listen and we all come together, to be saying the same thing, so that we will not find ourselves in this current situation. Because current situation tó wà nílẹ̀ ní Yorùbá ń pè ní ẹdìyẹ bà lókun ara òrókun ara òrá adìyẹ, kò tí sẹ́ni tó mọ bó ṣe ń lọ àbí kí ló ń ṣẹlẹ̀ àbí báwo ló ṣe ń ṣẹlẹ̀ bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Everybody is just living on an edge pé okay the next minute mi ò tí mọ nǹkan tó lè ṣẹlẹ̀.
That's the way everybody are right now. Ẹ wo ẹnujọ́ mẹ́ta ẹ wo Èkó ká tó ṣẹ́jú pẹ́rẹ́ wọ́n ti di pé wọ́n ti ìjà ti ṣẹlẹ̀ wọ́n ti ń jó bì kan. How long la fẹ́ ṣe gbogbo eléyìí dà? When we have a very simple solution sí gbogbo wàhálà tó wà nílẹ̀ yìí tí gbogbo àwọn èèyàn wọ̀nyí náà dẹ̀ mọ̀ pé it's the right thing. Because let's come back to what Babangida said. He said, we are just a group of people. We were never a nation. But the Yoruba nation was a nation ever before that. And then some people came and merged them with some other people. And that's what Babangida refers to here as, we were never a nation. We are just a group of people. According to him, which is the truth? In an environment, geographical environment called Nigeria. But we were not, I didn't believe we built a nation. And that is the major problem. That is why there were instability within the country. Then this culminated into a civil war. And all developing countries, I think, had to go through that process. I was quite aware of this and convinced that this is all developing countries, especially in Africa. They had to go through this, Africa, Latin America, and so on and so forth. So we are not an exception. So you think the Civil War was not inevitable in your... No, if you watch, before the Civil War, we had a lot of problems. We had instability. Ẹ máa gbọ́ gbogbo nǹkan tó máa kà kalẹ̀ o, instability tó fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ wípé before the Civil War, right? Ó máa dárúkọ ilẹ̀ Igbo, ó máa dárúkọ ilẹ̀ Yorùbá, á sọ àwọn nǹkan tó ló ń ṣẹlẹ̀ ńbẹ̀. But kò ní ṣàlàyé pé nǹkan kan ń ṣẹlẹ̀ ńlẹ̀ Haúsá. Which means Ilẹ̀ Haúsá to them has always been perfect. There has never been anything wrong. They have only been the only perfect set of people in Nigeria. Toro máa sọ̀rọ̀ wẹ́ẹ̀ tiẹ̀, ó dẹ̀ máa sọ̀rọ̀ ìjà tó ń ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn Igbo. But, and I kept asking myself, are you saying during those periods, nothing was happening on your side? Because he won't mention that. After mentioning the Yoruba land and the Igbo, he will just say, and the rest of them, and then he will move on. In the government, in the system. We had tea riots, we had Operation Wetier, we had a lot of stability operations in the country. This culminated into the Civil War. So it didn't come to us as a surprise. And let me back up just a little, and then we'll talk about why Nigeria is still struggling with, gelling together as one nation, where nobody's thinking, I'm Hausa, I'm Fulani, I'm Igbo, I'm Yoruba, Let's talk about your role in the military, and then, of course, the role of the